Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Mo kí gbogbo alààyè tí Olúwa jí sí ìmọ́lẹ̀ alààyè lónìí pé ẹ kú òwúrọ̀. Àdúrà òwúrọ̀ àti ọ̀rọ̀ ìyànjú fún ọ̀sẹ̀ tuntun. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run ìpamọ́ wa, ibi ìsádi wa, àtìlẹ́yìn àwa ìdarí gbogbo ayé. Ní kùtùkùtù òwúrọ̀ la jí a mú ọpẹ́ wá sọ wípé o ṣé fún ìdásí àti ìdáàbòbò ẹ̀mí wa. Pé àwa tilẹ̀ jẹ́ ọ̀kan nínú alààyè. Àgbé apá wa ó ṣe gbé, àgbé ẹsẹ̀ ó ṣe gbé. Alá ẹnu wa lè fi sọ̀rọ̀. Àwa jí mú ọpẹ́ wá o fún Ọlọ́run onímájẹ̀mú. Bàbá dáadáa gba ọpẹ́ wa. Àtìlẹ́yìn wa ní ọjọ́ gbogbo tẹ́wọ́ gba ìyìn wa. Adúpẹ́ fún orí ọ̀fẹ́ rẹ. Adúpẹ́ ìwàláyé àti ìwàláàyè. Adúpẹ́ àlàáfíà pípé. Adúpẹ́ pé àwa sùn, àwa sì jí nítorí pé ìwọ Olúwa tì wá lẹ́yìn. Ọlọ́run ẹ̀mí mímọ́ gba ọpẹ́ wa. Bàbá ti jí wá ojú rẹ wá. Olúwa darapọ̀ mọ́ wa nínú àdúrà òwúrọ̀ yìí. Olúwa fi ara rẹ hàn wá. Bí a ti ń lọ nínú ìrìn àjò ọ̀sẹ̀ tuntun, Olúwa jọ̀wọ́ pa wá mọ́. Ọlọ́run má da àdúrà wa sí wa láyà. Olúwa gbọ́ ohùn wa. Ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Àyọkà wa la ó rí nínú ìwé Psalm 70, orí kìíní dé ẹsẹ̀ tí ó gbẹ̀yìn rẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Bíbélì wípé, Ọlọ́run yára gbà mí. Olúwa yára láti ràn mí lọ́wọ́. Kí ojú kí ó ti àwọn tí ń wá ọkàn mi. Kí wọn kí ó sì dààmú. Kí wọn kí ó sì padà sẹ́yìn. Kí a sì dààmú àwọn tí ń wá ìfarapa mi. Kí a pa wọ́n lé ẹ̀yìn dà fún èrè ìtìjú àwọn tí ń wí pé, àhá. Kí gbogbo àwọn tí ń wá ọ kí ó máa yọ̀. Kí inú wọn kí ó sì máa dùn nípa tirẹ̀. Kí irú àwọn tí ó fẹ́ ìgbàlà rẹ kí ó máa wí nígbà gbogbo pé, kí a gbé Ọlọ́run ga. Ṣùgbọ́n tálákà àti aláìní ni èmi Ọlọ́run. Yára sí mi. Ìwọ ni olùrànlọ́wọ́ àti olùgbàlà mi. Olúwa má ṣe pẹ́ títí. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run. Kí Olúwa kí ó bù sí gbígbọ́ àti kíka ọ̀rọ̀ rẹ̀ fún ìgbàlà ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa. Àmín. Mo pe àkórí àdúrà òwúrọ̀ yìí ní ìrànlọ́wọ́ ń bẹ ní ọwọ́ Olúwa. Ẹnìkan ṣoṣo ni ó lè ràn wá lọ́wọ́. Wò ó, nínú ọ̀rọ̀ ìyànjú ti òwúrọ̀ yìí, mo fẹ́ kí o tẹ́tí sílẹ̀ dáradára. Ìrànlọ́wọ́ mi ń bẹ ní ọwọ́ Olúwa. Ẹnìkan ṣoṣo ni olùrànlọ́wọ́, òun náà sì ni Jésù olùgbàlà. Ohun tó sì dára jù fún èmi àti ìwọ ni láti ké pè fún ìrànlọ́wọ́ ayé wa. Tó o bá ké pè ènìyàn fún ìrànlọ́wọ́, ó ṣeé ṣe kó sì rìgún fún ayé rẹ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Ọlọ́run nìkan ló ń ké pè fún ìrànlọ́wọ́, yóò sì ràn ọ́ lọ́wọ́, yóò sì kọjá òye rẹ. Ìrànlọ́wọ́ mi ń bẹ ní ọwọ́ Olúwa. Bíbélì sọ fún wa nínú ìwé Psalm 23, ó ní Olúwa ni olùṣọ́ àgùntàn mi. Olúwa ni olùṣọ́ àgùntàn mi. Ó ní èmi kì yóò ṣe aláìní. Ọlọ́run tí ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù. Ó mú mi lọ ní ìhà omi dídákẹ́ rọ́rọ́, tu ọkàn mi lára. Ó mú mi lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Nítòótọ́, bí mo tilẹ̀ rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, nítorí pé Ọlọ́run wà pẹ̀lú mi. Ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ wọ́n sì ń tù mí nínú. Olúwa tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi, ní iwájú àwọn ọ̀tá mi. Ó dá òróró sí mi ní orí, ago mi sì kún ní àkúnwọ́ sílẹ̀. Bíbélì wípé nítòótọ́, ire àti àánú ni yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Èmi ó sì máa gbé inú ilé Olúwa láéláé. Àmín. Ohun tó mú mi lọ sínú ọ̀rọ̀ yẹn fún wa ni wípé ẹnìkan ṣoṣo ní ràn ni lọ́wọ́ tí kì í sì rìgún. Ẹni yẹn ni Ọlọ́run Olódùmarè. Mo fẹ́ kó o gbé ayé rẹ lé lọ́wọ́. Gbé ọkàn rẹ síwájú Olúwa. Máa pè lákòókò tó wà àti ní àkókò tí ó wọ̀. Yóò sì dìde fún ìrànlọ́wọ́ rẹ. Nítorí pé ìrànlọ́wọ́ ń bẹ níwájú Olúwa. Ọwọ́ Olúwa ni ìrànlọ́wọ́ gbà. Bí ènìyàn bá sọ pé òun fẹ́ ràn ọ́ lọ́wọ́, ó ṣeé ṣe kó ràn ọ́ lọ́wọ́, ṣùgbọ́n lọ́jọ́ àfiyèsí kan yóò sì rìgún. Ṣùgbọ́n tí Ọlọ́run bá dìde fún ìrànlọ́wọ́ rẹ, yóò máa ṣe asà àti agbára rẹ, yóò sì máa tì ọ́ lẹ́yìn. Ohun tí mo mú wá fún wa lówùúrọ̀ yìí ni wípé ẹ jẹ́ ká ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run. Ẹ jẹ́ ká rọ̀ mọ́. Bí a ti ń lọ ibi iṣẹ́ òòjọ́ wa nínú ọ̀sẹ̀ yìí, ẹ jẹ́ ká fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé wa. Ẹ
ẹ jẹ́ ká máa pe ọlọ́run lákòókò tó wà àti ní àkókò tí kò wọ̀. O ò gbọ́ bíbélì ni, ó ní bí ẹkún pẹ́ di alẹ́ kan ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Ọlọ́run ni aláàánú, òun ni olùrànlọ́wọ́, nítorí pé ìrànlọ́wọ́ ó ń bẹ ní ọwọ́ rẹ̀. Ọ̀rọ̀ mi sí ọ lówùúrọ̀ yìí nìyẹn ni pé ìrànlọ́wọ́ wà lọ́wọ́ Olúwa. Ìwọ ṣáà máa ké pé yóò gbà ọ́, ojú ò ní tì ọ́, yóò sì ràn ọ́ lọ́wọ́. Bó ti ń lọ rìn àjò ọ̀sẹ̀ yìí, máa ké pe Olúwa nínú ọkàn rẹ, yóò sì ṣe ìrànlọ́wọ́ tó kọjá òye rẹ yóò sì ṣe fún ọ. Ọlọ́run yóò sì dìde sí ọ, yóò sì pa ọ́ lẹ́rìn. Níbi táyé ti rò ọ́ pin, yóò sì dìde fún ìrànlọ́wọ́ rẹ. Níbi tẹ́nìyàn ti rò pé ò lè jẹ́ níyàn, yóò sì bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ agbára. Ìrànlọ́wọ́ ń bẹ ní ọwọ́ Olúwa. Torí náà ìwọ tó ń gbọ́ ohùn mi lówùúrọ̀ yìí, mú ìgbẹ́kẹ̀lé rẹ síwájú Olúwa, fi ọkàn rẹ síwájú Ọlọ́run. Máa ké pè é bó ti ń lọ nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí wípé Olúwa, èmi gbàgbọ́ pé ìrànlọ́wọ́ ń bẹ ní ọwọ́ rẹ. Mo sì ti gbé ojú mi sókè sí ọ, ó sì dá mi lójú pé ó ràn mí lọ́wọ́. Bí Olúwa ti ń bẹ tẹ́mi rẹ̀ wà láàyè, yóò sì gbọ́ igbe wa, a ò sì ní pe Ọlọ́run lásán. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ á lọ gbàdúrà. Nínú ọkàn rẹ ní gbogbo tó ti ń gbọ́ mi, bẹ̀rẹ̀ sí ní yin oníbú ọrẹ. Máa yin Ọlọ́run adániwáyé, Ọlọ́run onímájẹ̀mú, Ọlọ́run tí kì í yẹ ìlérí, Ọlọ́run tí ń bá ní dójú ti àwọn tí ń dààmú ọkàn ènìyàn. Ó yá máa yìn, máa sọ fún pé Olúwa ó ṣé. Ọlọ́run tó ń pa èmi àti ìwọ mọ́ ní àlàáfíà pípé, Ọlọ́run tí kò fààyè gba ọ̀tá láti fìyà jẹ èmi àti ìwọ. Ó yá máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀, máa yin Olúwa, máa sọ fún pé Olúwa ó ṣé. Ọlọ́run tó yára dìde fún ìrànlọ́wọ́ èmi àti ìwọ. Ó yá máa yìn nínú ọkàn rẹ, mú ọpẹ́ wá fún Ọlọ́run. Máa sọ pé Olúwa mo dúpẹ́ ààbò ìpamọ́ ìdásí ìwàláàyè. Mo dúpẹ́ oore ńlá tó ṣe fún mi nínú ọ̀sẹ̀ yìí. Mo dúpẹ́ ìrànlọ́wọ́ ńlá tó gbé dìde sí mi. Ó yá máa yin Olúwa, máa dúpẹ́. Gbogbo olùgbọ́ ohùn Olúwa lẹ́nu mi, bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run tí èmi àti ìwọ jọ ń ké pè lówùúrọ̀ yìí. Olúwa mo dúpẹ́, Ọlọ́run ààbò mi, lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú, àtìlẹ́yìn mi ní gbogbo ìgbà. Ó yá máa yìn. Bó ti yin Olúwa, má gbàgbé láti máa fi àdúrà ìṣọwọ́ sí àwọn ènìyàn. Àdúrà òwúrọ̀ àti ọ̀rọ̀ ìyànjú fún ọ̀sẹ̀ tuntun. Ó yá máa yin Ọlọ́run, máa dúpẹ́. Ó ṣe mí láàánú, èmi á polongo rẹ̀, ọba tó ṣe mí láàánú, èyí máa polongo rẹ̀. Ó yá máa dúpẹ́, máa yìn, máa sọ pé Olúwa ó ṣé. Ọlọ́run ààbò mi, lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú, àtìlẹ́yìn mi ní gbogbo ìgbà, igi lẹ́yìn ọgbà mi ní gbogbo ọjọ́. Ó yá máa yin Olúwa, mú ọpẹ́ wá fún bàbá dáadáa. Ọlọ́run tó ṣe tí ó sì tún máa ṣe, Ọlọ́run tí ó ṣe tí ò gbowó tí ò gbòbí. Ó yá máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀, fi ẹ̀mí ìmoore hàn fún oníbú ọrẹ. Máa sọ fún pé bàbá mo dúpẹ́ fún ààbò rẹ lórí ayé mi. Ó yá máa dúpẹ́, máa dúpẹ́. Ó ṣe ohun tuntun láyé mi, kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣe ohun tuntun láyé mi, kò dáwọ́ dúró. Ará ayé ẹ wá bá mi yọ̀. Ó yá máa dúpẹ́, fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́ nínú ọpẹ́. Olúwa mo dúpẹ́ wípé ìrìn àjò ọ̀sẹ̀ yìí ó bá mi rìn pẹ̀lú ìrànlọ́wọ́, ó bá mi rìn pẹ̀lú àánú, kò ní sí ìfarapa lójú ọ̀nà mi. Ó yá máa yin Olúwa, yìn sílẹ̀ fún iṣẹ́ agbára rẹ̀ nínú ọ̀sẹ̀ yìí lórí rẹ. Máa yin oníbú ọrẹ, mú ọpẹ́ wá fún. Máa sọ pé Olúwa ó ṣé. Ọlọ́run àbógó ṣé ni, lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú, ààbò mi ní gbogbo ìgbà, àtìlẹ́yìn mi ní gbogbo ọjọ́. Ó yá máa yìn, máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ ibi tó ti bẹ̀, dúpẹ́ ibi tó bá ọ dé, dúpẹ́ ibi tí Ọlọ́run alágbára tún mú ọ lọ. Máa yìn o, máa mú ẹbọ ọpẹ́ wá síwájú rẹ̀. Máa sọ fún pé Olúwa ó ṣé. Ọlọ́run ìrànlọ́wọ́ mi, àtìlẹ́yìn mi ní gbogbo ìgbà. Ó yá máa dúpẹ́, sọ fún Olúwa pé ó ṣé, sọ fún pé ó ṣeun. Máa yin bàbá dáadáa, máa yìn. Mú ẹbọ ọpẹ́ rẹ wá síwájú Olúwa. Máa sọ fún adániwáyé pé Olúwa mo dúpẹ́ fún ọwọ́ àánú rẹ, ọwọ́ orí ọ̀fẹ́ rẹ. Ó yá máa yin Ọlọ́run. Mú ọpẹ́ wá fún bàbá aláàánú. Ọlọ́run tó máa dìde fún ìrànlọ́wọ́ ẹ̀mí àti ìwọ nínú ọ̀sẹ̀ yìí. Ọlọ́run tó máa yà wá lẹ́nu níbi tí àwa gan ti rérò pé ó ti pin fún wa. Ó yá máa yin Olúwa, sọ pé Olúwa ó ṣé. Ọlọ́run ààbò àti àtìlẹ́yìn mi, igi lẹ́yìn ọgbà mi, Ọlọ́run aláàánú mi. Ó yá máa yìn, máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ pé o sùn, o jí, o wà láàyè. Dúpẹ́ lórí gbogbo ẹ̀yà ara rẹ. Sọ fún Ọlọ́run pé Olúwa mo dúpẹ́ o. Ẹ̀yà ara mi kankan kò di òkú. Ọlọ́run ó pa mí mọ́ nínú ẹ̀yà ara. Ó yá máa yìn, máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Mú ọpẹ́ wá fún oníbú ọrẹ. Sọ fún alátìlẹ́yìn pé ó ṣé. Yin Ọlọ́run aláàánú. Máa sọ fún pé ó ṣeun. Ó yá dúpẹ́. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Èmi kò lè ṣe kémi má yin Jésù mi o. Hallelujah o. Ó yá máa dúpẹ́. Ọlọ́run tó yìn, ó tó gbéga, ó tó sìn. Nítorí pé alátìlẹ́yìn wa ni, igi lẹ́yìn ọgbà wa ni. Ọlọ́run tó ń ṣe tí ó sì tún máa ṣe nínú ayé wa.
ó yá jẹ́ a jọ dúpẹ́ lọ́wọ́ rẹ̀, fi ẹ̀mí ìmoore hàn fún. Sọ wípé o ṣé bàbá, o ṣé ọmọ, mo yìn ọ́ o ọlọ́run mẹ́ta lọ́kan. Wo jẹ́ kí ọpẹ́ rẹ ó pọ̀ ju ohun gbogbo tó fẹ́ béèrè nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí. Yìn olúwa pé olúwa mo dúpẹ́ pé gbogbo tí n bá béèrè ló máa ṣe fún mi. Ó yá máa yìn pé olúwa o ṣé ààbò mi ní gbogbo ìgbà. Ọlọ́run tó ń gbọ́ ohùn mi tí ò kọ̀ mí sílẹ̀. Ó yá máa sọ fún pé o ṣé ọlọ́run tí èmi ń ké pè tó sì ń dá mi lóhùn. Ó yá yìn olúwa gbogbo ènìyàn tó ń gbọ́ mi gbogbo tó ti lè máa gbọ́. Fi ọpẹ́ síwájú àdúrà rẹ níwájú olúwa lówùúrọ̀ yìí. Fi ọpẹ́ síwájú ìrìnàjò ọ̀sẹ̀ yìí. Dúpẹ́ fún olúwa fún ìyanu tó ti ṣe fún ọ lẹ́sẹ̀ yìí àti tó tún máa ṣe. Ó yá máa yìn máa dúpẹ́ fún iṣẹ́ agbára rẹ̀. Ògo ni fún ọlọ́run Jésù olúwa wa. Àmín. Wò ó, tí a bá ipá kò lẹ́ṣẹ̀, bíbélì pa wá tanra wa. Ó ní òótọ́ kan kò sí nínú wa, ṣùgbọ́n nígbà tí a bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, olótìtọ́ àti olódodo ni ọlọ́run láti dáríjì. Pé orúkọ Jésù ní ọlọ́run olùfíjì ẹ̀ṣẹ̀. Jọ̀wọ́ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Má jẹ́ kẹ́ṣẹ̀ ó dènà ìrànlọ́wọ́ tó fẹ́ ṣe fún mi nínú ọ̀sẹ̀ yìí. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, ọlọ́run olùfíjì ẹ̀ṣẹ̀. Olúwa dìde nínú àánú rẹ̀, jọ̀wọ́ fi àánú gbà mí. Ẹ̀ṣẹ̀ gbogbo nínú ayé mi, èyí tí ó lè dènà ìrànlọ́wọ́, olúwa jọ̀ọ́ dáríjì. Ẹ̀ṣẹ̀ tó lè dènà ìrànlọ́wọ́ tó fẹ́ ṣe fún mi, olúwa fi àánú dáríjì. Torí èmi ti gbàgbọ́ pé ìrànlọ́wọ́ ń bẹ ní ọwọ́ rẹ. Ọlọ́run ìrànlọ́wọ́ o, ẹ̀ṣẹ̀ gbogbo tó lè dènà ìrànlọ́wọ́ rẹ nínú ayé mi bí mo ti ń lọ nínú ọ̀sẹ̀ tuntun yìí, ọlọ́run máa fi àánú dáríjì. Olúwa má rántí ẹ̀ṣẹ̀ mi. Ẹ pe orúkọ Jésù. Ẹ ní ọlọ́run alágbára o, ó yá wọ̀ mí lágbára tí ń rí ìrànlọ́wọ́ gbà. Ẹ gbàdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ọlọ́run alágbára o, ó yá wọ̀ mí ní agbára. Agbára tí ń rí ìrànlọ́wọ́ gbà níbi gbogbo lọ́nà gbogbo, lọ́dọ̀ ọmọdé, lọ́dọ̀ àgbà, lọ́dọ̀ ọkùnrin, lọ́dọ̀ obìnrin. Olúwa dìde. Ó yá wọ̀ mí ní agbára. Agbára tí màá fi máa rí ìrànlọ́wọ́ gbà ní àgbogbo tí ẹsẹ̀ mi bá ti tẹ. Olúwa yọ̀ǹda agbára sáyé mi. Ìṣẹ̀dá mi ó yá gba agbára. Ayé mi gba agbára. Omi ara mi gba agbára. Ẹ̀jẹ̀ mi gba agbára. Ohun gbogbo tí ṣe tèmi ó yá gba agbára Ọlọ́run. Agbára Ọlọ́run bá mi rìn àjò ọ̀sẹ̀ tuntun yìí. Gbọ́ àdúrà Jésù olúwa wa. Àmín. Wo fẹ́nu rẹ sọ fún olúwa pé orúkọ Jésù ní olúwa yára gbà mí. Olúwa yára láti ràn mí lọ́wọ́ nínú ọ̀sẹ̀ tuntun yìí. Ẹ sọ dàdúrà. Orúkọ Jésù ọlọ́run mi o, olúwa yára gbà mí. Ọlọ́run yára láti ràn mí lọ́wọ́ nínú ọ̀sẹ̀ tuntun yìí. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Ìrànlọ́wọ́ mi ń bẹ ní ọwọ́ rẹ. Olúwa tó dàrún òun ayé. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi bí mo ti ń lọ nínú ìrìn àjò ọ̀sẹ̀ tuntun yìí. Òjò ìrànlọ́wọ́ tí kì í dá, olúwa rọ̀ sínú ayé mi. Ó jẹ́ máa sọ fún ọlọ́run, olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ mi ń bẹ níwájú rẹ. Ọlọ́run tó dàrún òun ayé. Olúwa jọ̀wọ́, ó yá ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ mi ń bẹ ní ìkáwọ́ rẹ. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa yára gbà mí. Olúwa yára láti ràn mí lọ́wọ́. Olúwa ṣàánú fún mi. Gbọ́ àdúrà Jésù olúwa wa. Àmín. Ẹ já pe orúkọ Jésù. Ẹ já sọ fún ọlọ́run. Ẹ ní olúwa jẹ́ kí ojú kí ó ti àwọn tí ń wá ọkàn mi. Jẹ́ kí wọn kí ó dààmú. Olúwa jọ̀wọ́ gbogbo ẹni tí ń wá ìfarapa mi nínú ọ̀sẹ̀ yìí. Olúwa jẹ́ kójú ó tì wọ́n gbogbo ènìyàn. Ẹ gbàdúrà. Orúkọ Jésù ọlọ́run ẹ̀mí mímọ́ o. Olúwa bí mo ti ń jáde lọ nínú ọ̀sẹ̀ yìí. Olúwa jọ̀wọ́ nínú àánú rẹ. Gbogbo ọkàn tó ń wá ìfarapa mi. Olúwa jẹ́ kí wọ́n gba èrè ìtìjú. Olúwa jẹ́ kójú kó ti gbogbo aninilára ayé mi. Gbogbo ọkàn tó ń wá ìdádúró àti ìfarapa mi. Olúwa jẹ́ kójú ó tì wọ́n. Olúwa jọ̀wọ́ nínú àánú rẹ. Jẹ́ kọ́tá mi ó gbèrè ìtìjú, ayọnilẹ́nu àti apanirun ayé mi. Olúwa jẹ́ kí wọ́n ṣiṣẹ́ lásán. Ọlọ́run mi jẹ́ kí èrè ìtìjú ó dé bá wọn. Olúwa gbà mí lágbàtàn. Gbọ́ àdúrà Jésù olúwa wa. Àmín. Ẹ pe Jésù. Ẹ jẹ́ ká sọ fún ọlọ́run gbogbo àwọn tí ń wá mi. Olúwa láti yọ mí lẹ́nu. Olúwa jẹ́ ká pa wọ́n lẹ́yìn dà fún èrè ìtìjú wọn. Jẹ́ kí ìtìjú ó dé bá wọn. Bá mi sọ ayọnilẹ́nu ayé mi nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí di ẹrẹ̀ ìta. Gbogbo ẹ̀dá ènìyàn tó dúró láti yọ ìpín mi lẹ́nu, láti yọ ayé mi lẹ́nu, láti yọ iṣẹ́ mi lẹ́nu bí mo ti ń lọ nínú ọ̀sẹ̀ yìí. Olúwa jẹ́ kí wọ́n gba èrè ìtìjú. Ọlọ́run sọ gbọ́, ó yá ẹ sọ dàdúrà. Orúkọ Jésù ọlọ́run ẹ̀mí mímọ́ olúwa
gbogbo ẹ̀dá ènìyàn tá a bí nínú obìnrin èyí tó dìde láti dínà ìrànlọ́wọ́ mọ́ mi, Olúwa jẹ́ kí wọ́n gba èrè ìtìjú. Gbogbo ẹ̀dá ènìyàn tó dìde láti yọ mí lẹ́nu, Olúwa jẹ́ kí wọ́n gba èrè ìtìjú. Ẹ̀dá ènìyàn tó dìde nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí láti sọ wípé mi ò lè rí àánú gbà níwájú Olúwa, tàbí pé mi ò lè rí ìrànlọ́wọ́ gbà, Olúwa sọ wọ́n dẹni ìtìjú. Ọlọ́run gbọ́ àdúrà. Jésù Olúwa wa, àmín. Ẹ pé Jésù, ẹni Olúwa mo ti wá ojú rẹ wá lọ́sẹ̀ yìí, Olúwa fún mi ní ayọ̀ àìlópin. Bíbélì wípé jẹ́ kí gbogbo àwọn tí ń wá ojú rẹ kí wọ́n máa yọ̀. Ẹ pé Jésù, Ọlọ́run mo ti jí wá ojú rẹ wá, Olúwa fún mi ní ayọ̀ àìnípẹ̀kun. Olúwa yà mí lẹ́nu nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Olúwa mú mi fò fáyọ̀. Ọ̀sẹ̀ àkọ́kọ́ tí máa lò rè o nínú oṣù kejì. Olúwa jọ̀wọ́ dìde. Olúwa mú mi fò fáyọ̀. Ọlọ́run mi, jẹ́ kí ayọ̀ ó gbẹnu mi kan lọ́sẹ̀ yìí. Dìde fún ìrànlọ́wọ́ mi. Ẹ gbàdúrà orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, Olúwa bí mo ti ń lọ nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí, Olúwa jọ̀wọ́ dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa fún mi ní ayọ̀. Olúwa ọ̀rọ̀ rẹ wípé gbogbo àwọn tí ń wá kí ó máa yọ̀. Olúwa jẹ́ kí inú mi dùn nínú ọ̀sẹ̀ yìí. Olúwa pa mí lẹ́rìn. Ọlọ́run bí mo ti ń jáde lọ nínú ọ̀sẹ̀ yìí, Olúwa fi ẹ̀rín sí mi lẹ́nu. Olúwa ìrànlọ́wọ́ tí mi ò lérò, Olúwa gbé dìde sí mi. Olúwa ṣàánú mi bí mo ti ń lọ nínú ọ̀sẹ̀ yìí. Olúwa fún mi ní ayọ̀ àìlópin. Olúwa múnú mi dùn. Ọlọ́run mi mú ayọ̀ mi kún. Olúwa jọ̀wọ́ pa mí lẹ́rìn nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Olúwa pa mí lẹ́rìn. Bíbélì wípé jẹ́ kí àwọn tí ń wá Olúwa jẹ́ kí wọ́n máa yọ̀. Olúwa fún mi ní ayọ̀ àìlópin nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Olúwa jọ̀wọ́ pa mí lẹ́rìn. Gbọ́ àdúrà. Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ pé Jésù, ẹni Olúwa bí mo ti ń jáde lọ lówùúrọ̀ yìí, Olúwa dìde sí mi lọ́nà tó kọjá òye mi. Jẹ́ kí n rí ọ lójú iṣẹ́ nú ayé mi. Wo jẹ́ ká jọ pé Ọlọ́run sójú iṣẹ́, nítorí pé ìrànlọ́wọ́ wa ń bẹ ní ọwọ́ Ọlọ́run, ẹni tó dá ọ̀run òun ayé. Bíbélì ṣe sọ fún wa nìyẹn. Bíbélì sọ fún mi, ó ní olùbùkún ní Olúwa, ẹni tó fún wa ní ire ojoojúmọ́. Ẹ jẹ́ ká pe Ọlọ́run yẹn tó fún wa ní ire ojoojúmọ́. Ẹ jẹ́ ká sọ fún nípa ti ayé wa. Olúwa, bí mo ti ń jáde lọ nínú ọ̀sẹ̀ tuntun yìí, ìrànlọ́wọ́ tí kò ní ìgbìmọ̀, Olúwa ṣe fún mi. Ìrànlọ́wọ́ tí kò ní ìgbìmọ̀, Olúwa fi dá mi lọ́lá. Olúwa ṣàánú mi. Jẹ́ kémi rí ìrànlọ́wọ́ gbà lẹ́nu okòwò mi. Ìrànlọ́wọ́ jẹ́ ó dìde sí mi lẹ́nu iṣẹ́ ọwọ́ mi. Ìrànlọ́wọ́ jẹ́ ó dìde sí mi lójú ọmọdé lójú àgbà. Olúwa jẹ́ kémi rí ìrànlọ́wọ́ gbà. Gbogbo ènìyàn ẹ gbàdúrà orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, Olúwa bí mo ti ń lọ nínú ọ̀sẹ̀ tuntun yìí, Olúwa jọ̀wọ́ jẹ́ kémi rí ìrànlọ́wọ́ gbà. Ìrànlọ́wọ́ lọ́wọ́ ọmọdé, ìrànlọ́wọ́ lọ́dọ̀ àgbà, ìrànlọ́wọ́ lọ́dọ̀ ọkùnrin. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, Olúwa jẹ́ n rí ìrànlọ́wọ́ gbà. Olúwa rọ̀jò ìrànlọ́wọ́ sínú ayé mi. Ìrànlọ́wọ́ tí kò ní ìgbìmọ̀. Olúwa ó yá yàn tì mí. Olúwa dìde, ó yá ràn mí lọ́wọ́. Olúwa dìde, ó yá ṣàánú fún mi. Olúwa jẹ́ n rí ìrànlọ́wọ́ gbà. Ọlọ́run dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa ràn mí lọ́wọ́ ní gbogbo ọ̀nà. Ọlọ́run dìde sí mi. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Ìrànlọ́wọ́ tí ò lẹ́gbẹ́. Olúwa ṣe nínú ayé mi. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa, àmín. Ẹ pé orúkọ Jésù. Olúwa, má ṣe jẹ́ kó pẹ́. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa, má ṣe jẹ́ kó pẹ́. Olúwa yára dìde sí ìrànlọ́wọ́ mi. Ó gbọ́ Bíbélì, ó ní Ọlọ́run yára sí mi. Ìwọ ni olùrànlọ́wọ́ àti olùgbàlà mi. Má ṣe pẹ́ títí. Ẹ pé Jésù. Olúwa má jẹ́ kó pẹ́. Nínú ọ̀sẹ̀ yìí, Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Jẹ́ kí n rí ìrànlọ́wọ́ gbà. Ìrànlọ́wọ́ tèmi gan gbà tí màá mọ̀ pé yes, Olúwa wà lójú iṣẹ́ nú ayé mi. Olúwa gbé dìde sí mi. Ẹ jẹ́ á sọ dàdúrà orúkọ Jésù. Ọlọ́run ìrànlọ́wọ́ o, Olúwa ó yá dìde sí mi. Olúwa jẹ́ kémi ó rí ìrànlọ́wọ́ gbà. Ìrànlọ́wọ́ Olúwa fi wá mi rí. Ọlọ́run má jẹ́ ó pẹ́. Olúwa má kọ̀ mí sílẹ̀, má padà. Ọlọ́run dìde fún ìrànlọ́wọ́ mi. Ìwọ ni mo gbé ojú mi sókò sí. Ìwọ ni olùrànlọ́wọ́ mi. O gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa wípé èmi yóò gbé ojú mi sórí òkè wọn ni. Ó ní níbo ni ìrànlọ́wọ́ mi yóò àti wá. Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá, ẹni tí ó dá ọ̀run òun ayé. Ọlọ́run tó dá ọ̀run òun ayé, má ṣe pẹ́ títí. Ó yá dìde fún ìrànlọ́wọ́ mi. Bí mo ti ń lọ nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ gbà. Olúwa ràn mí lọ́wọ́. Máa sọ tiẹ̀ fọ́lọ́run bí tó ti gbé ń gbọ́ mi. Ọlọ́run ìrànlọ́wọ́ o, ó yá dìde sí mi. Ràn mí lọ́wọ́ ní gbogbo ọ̀nà.
gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Ẹ wo Bíbélì sọ fún wa, ó ní ó di ìgbèkùn ní ìgbèkùn, ó sì fi ẹ̀bùn fún ènìyàn. Ẹ pe orúkọ Jésù, ẹ ní Olúwa, gbogbo ayọnilẹ́nu àti olùdènà ìrànlọ́wọ́ nínú ayé mi, Olúwa dì wọ́n nígbèkùn. Olúwa, ẹ̀bùn ni mo fẹ́, ẹ̀bùn ìrànlọ́wọ́. Olúwa, gbé dìde sí mi lọ́sẹ̀ yìí. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, Olúwa dìde sí mi. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, ẹ̀bùn ìrànlọ́wọ́ ni mo fẹ́. Olúwa, yọ̀ǹda rẹ̀ fún mi. Ọlọ́run mi, má jẹ́ ó pẹ́ títí. Olúwa, gbogbo adínilọ́nà àti adínilọ́wọ́ láti má rí oore gbà, láti má rí ìrànlọ́wọ́ gbà, Olúwa, ṣe wọ́n mọ́ṣẹ́. Ọlọ́run, kọlù wọ́n. Olúwa, má jẹ́ kó pẹ́. Olúwa, ràn mí lọ́wọ́. Dìde fún ìrànlọ́wọ́ mi. Ọlọ́run tí èmi gbé ojú mi sókè sí, Ọlọ́run tí èmi ń wo ojú rẹ̀. Olúwa, ó yá dìde. Ọlọ́run tó ń tẹ́ tábìlì àánú sílẹ̀ níwájú mi. Ọlọ́run tó ń dàrúrò ọ̀pọ̀lọpọ̀ lé mi lórí. Olúwa, dìde, ó yá ràn mí lọ́wọ́. Má jẹ́ kó pẹ́. Olúwa, ṣàánú fún mi. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín. Dìde fún ìrànlọ́wọ́ mi ò Bàbá. Má ṣe jẹ́ kó pẹ́. Wá ṣe tèmi Bàbá. Bá mi ṣe Ọlọ́run, èmi ò yìn ọ́ o. Kọ́tà má ṣe yọ̀ mí, ojú má ṣe tì mí. Bá mi ṣe tèmi Bàbá. Èmi sọ̀rọ̀ ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun. Mo wí ní orúkọ Ọlọ́run onímájẹ̀mú wípé bí èmi àti ìwọ àyànfẹ́ yìí ti ṣe jọ gbàdúrà lówùúrọ̀ tí a gbé ojú wa sókè sí Ọlọ́run Olódùmarè. Ọlọ́run tí àwa gbé ojú wa sókè sí, ó yá kó ṣàánú fún wa, kó dìde fún ìrànlọ́wọ́ wa. Bí èmi àti ìwọ ti ń jáde lọ, ìwọ tó rí àmì ṣe, ó yá lọ rí ìrànlọ́wọ́ gbà. Òjò ìrànlọ́wọ́ tí kì í dá, mo gbàdúrà lówùúrọ̀ yìí, ó yá kó máa rọ̀ lé iṣẹ́ rẹ lórí, kó máa rọ̀ lé ayé rẹ lórí. Bí èmi àti ẹ̀yin ènìyàn yìí ti ń jáde lọ, àánú Ọlọ́run kó sọ̀rọ̀ fún wa. Ìrànlọ́wọ́ ojú ọjọ́, ó yẹ lọ rí ìgbà. Níbi tẹ́ ẹ ti lérò pé ẹ lè gbé rí ìrànlọ́wọ́ gbà, ìrànlọ́wọ́ kó dìde sí yín. Ẹ̀yin ènìyàn yìí níwájú Olúwa, ẹ ò ní tẹ́. Lórúkọ Jésù, ẹ ò ní dìdàkudà. Àánú Olódùmarè yóò máa sọ̀rọ̀ fún yín. Ọlọ́run tó tẹ́ tábìlẹ̀ sílẹ̀ níwájú wa ní ojú àwọn ọ̀tá wa tó dàrúró sí wa lórí, yóò mú kí ago wa kó kún àkúnwọ́ sílẹ̀. Nínú ọ̀sẹ̀ yìí, ẹ̀yin ènìyàn yìí, ẹ lọ kẹ́ ẹ lọ rí àánú gbà. Ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ ìrọ̀rùn fún yín. Ohun gbogbo tẹ́ ẹ máa ṣe lọ́sẹ̀ yìí, kẹ́ ẹ máa ṣe pẹ̀lú ìrọ̀rùn. Ìrànlọ́wọ́ aláìlẹ́gbẹ́, ó yá kó dìde sí yín. Lórúkọ Jésù ni èmi súre fún gbogbo ẹ̀yin àyànfẹ́ tẹ́ ń gbọ́ ohun àdúrà yìí. Ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun, Olúwa yóò dìde fún ìrànlọ́wọ́ yín. Bíbélì wípé ìrànlọ́wọ́ mi ń bẹ ní ọwọ́ Olúwa, ẹni tí ó dá ọ̀run òun ayé. Èmi pé ẹni tó dá ọ̀run òun ayé yẹn láti fi ìrànlọ́wọ́ rẹ̀ láti fi sínú ayé yín. Ibi gbogbo tẹ́ ẹ ti ń retí Olúwa, k'Olúwa kó dé sí ayé yín. Ibi gbogbo tẹ́ ẹ ti ń retí Ọlọ́run fún rere, Ọlọ́run kó dé sí ayé yín. Òjò ìrànlọ́wọ́, ó yá kó máa rọ̀. Bẹ́ẹ̀ tí ń jáde lọ, ìrànlọ́wọ́ tó ń bẹ ní ọwọ́ Olúwa, ó yá kó fi lé yín lọ́wọ́. Àtèmi àtẹ̀yin àyànfẹ́ yìí, ẹ jẹ́ ní orúkọ Jésù ká lọ rí ìrànlọ́wọ́ gbà. Àánú Ọlọ́run Olódùmarè, ó yá kó fọhùn fún wa. Olódùmarè kó gbé wa ró. Ọlọ́run ò ní ṣàwàtì, bẹ́ẹ̀ ni Olúwa ò ní kọ̀ wá sílẹ̀. Yóò ṣojú rẹ̀, yóò mọ́lẹ̀ sí wa lára. A ó rojú rere Ọlọ́run, bẹ́ẹ̀ la máa rí ti ènìyàn. Bí a ti ń jáde lọ nínú ọ̀sẹ̀ yìí, àánú Ọlọ́run máa fọhùn fún wa. Ìrànlọ́wọ́ aláìlẹ́gbẹ́, ó máa ṣàwárí ayé mi àti yín. A máa rí àánú gbà. Òjò ìrànlọ́wọ́ tí kì í dá yẹn, ó máa rọ̀ sáyé wa. Talent tó wá dúró bí ayọnilẹ́nu àti aninilára nínú ayé wa lọ́sẹ̀ yìí. Lórúkọ Jésù, Olúwa yóò kúrúfẹ́ ẹni bẹ́ẹ̀ dànù. Lórúkọ Jésù, Olúwa yóò kú dànù. Olúwa yóò kú dànù gẹ́gẹ́ bí ìyàngbò níwájú afẹ́fẹ́. Gbogbo ẹni tó dúró sójú ọ̀nà wa pa ò ní ṣe rere. Lórúkọ Jésù, Ọlọ́run onímájẹ̀mú yóò kú dànù. Gbogbo ẹ̀dá ènìyàn tó dúró pa ò ní rí ìrànlọ́wọ́ gbà. Ẹ̀mí àwọn wòlíì yóò jọ wọ́n lójú. Ìrànlọ́wọ́ ayé tèmi tìwọ yóò dé kánkán. Lórúkọ Jésù, ìrànlọ́wọ́ ò ní fi wá sílẹ̀. Ọlọ́run ìrànlọ́wọ́ kì yóò pẹ́ títí, yóò sì ṣàánú fún wa. A ó rí àánú gbà. Bẹ́ẹ̀ lórí o. Ìwọ ọ̀sẹ̀ titun, ìgbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Nínú ayé àwọn àyànfẹ́ tí wọ́n ń ṣe àmì yìí, ire ni a béèrè sí ayé wọn. Ìbànújẹ́ ò gbọdọ̀ tọ́ sí wọn. Nínú ọ̀sẹ̀ yìí, gbogbo ọkàn tó ń ṣàmì, ẹ ò ní rí ibi. Bí èmi àti ìwọ ti ṣe gbé ojú wa sókè sí Ọlọ́run ọ̀gá ògo, onímájẹ̀mú yóò ṣàánú fún wa. Tó bẹ́ẹ̀ gẹ́ tèmi àti yín yóò rí àánú gbà. Ọ̀nà ìyanu Olúwa yóò gbà, yóò fi ràn wá lọ́wọ́. Ọ̀nà ìyanu bàbá mi yóò gbà, yóò fi ràn wá lọ́wọ́. Mo wá sọ ní orúkọ Ọlọ́run tí èmi dúró. Ọ̀sẹ̀ titun yìí,
ó yá jẹ́ ọ̀sẹ̀ ìyanu nínú ayé mi, nínú ayé àwọn ènìyàn yìí. Ọ̀sẹ̀ titun yìí ó yá jẹ́ ọ̀sẹ̀ ìgbédìde. Ohun gbogbo tó ti kú nínú ayé wa, Olúwa jọ̀ọ́ bẹ̀rẹ̀ sí ní sọjí nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Ìrànlọ́wọ́ aláìlẹ́gbẹ́, ìrànlọ́wọ́ tó ṣòro ó gbàgbọ́, Olúwa ìyálu ayé wa. Àánú Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Èmi sọ̀rọ̀, mi ò dá ọ̀rọ̀ sọ. Mo sọ nínú Ọlọ́run ọba tó gbé mi ró. Mo wí ní orúkọ Olúwa wípé ìwọ tá a jọ gbàdúrà òwúrọ̀ yìí, ó padà mú ẹ̀rí wá fún ìrànlọ́wọ́. Ìrànlọ́wọ́ ojú ọjọ́ yóò dìde sí ọ. Ìrànlọ́wọ́ ìgbà tí àkókò yóò wà orí. Ìrànlọ́wọ́ wákàtí yóò jẹ́ ìpín rẹ. Ìrànlọ́wọ́ ìṣẹ́jú dé ìṣẹ́jú ó máa rí ìgbà. Torí èmi dúró nínú ọ̀rọ̀ Olúwa tí ó wípé olùbùkún ni Olúwa, ẹni tó ń fún wa ní ire ojoojúmọ́. Ọlọ́run ire ojoojúmọ́ ó yá kó darapọ̀ mọ́ ayé rẹ. Bó o ti ń jáde lọ ibi iṣẹ́ ọjọ́ rẹ lónìí, ìrànlọ́wọ́ kó wá orí, ọkàn rẹ kó balẹ̀. Ẹ̀yin ènìyàn ẹ lọ́kẹ́ lọ rí àánú gbà kí ẹ sì padà yìn Olúwa. Ògo ni fún orúkọ Ọlọ́run ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Akọmọ̀nà wa, mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ mí wá, kí o sì fi ẹ̀mí òmìnira rẹ gbé mi dúró. Mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ mí wá, kí o sì fi ẹ̀mí òmìnira rẹ gbé mi dúró. Mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ mí wá, kí o sì fi ẹ̀mí òmìnira rẹ gbé mi dúró. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti àwọn ènìyàn mímọ́ kí ó sọ̀kalẹ̀ kí ó máa bá wa gbé. Kó ṣe ojú rẹ̀ kó mọ́lẹ̀ sí wa lára, kó pa àlọ àti àbọ̀ wa mọ́, kó tọ́ ìṣísẹ̀ wa, kó dìde fún ìrànlọ́wọ́ wa, kó ràn wá lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀, ká lè ní ẹ̀rí rere níwájú rẹ̀. Ògo ni fún orúkọ Olúwa, Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ mi ni Pásítọ̀ Dr. Bọ́ládàrẹ Olúṣọlá Oyètókí láti ìjọ Virtue of Christ Palace of Praise and Prayer Ministry. Ẹ darapọ̀ mọ́ wa ní gbogbo òwúrọ̀ láti máa gbàdúrà fún àdániwáyé. Bí a sì ṣe ń ké pe Olúwa yóò máa dá wa lóhùn. Ní òwúrọ̀ ọ̀la ní ìpàdé Ṣílò dédé aago 9. Ẹ jẹ́ ká darapọ̀ mọ́ ní orí afẹ́fẹ́. Olúwa yóò gbọ́ àdúrà wa. Àlàáfíà fún yín. God bless you. Amen. Ẹni ọjọ́ rere o. Àmín.